يمينا إنني لا يعيبني سوى أسعدي ولا أكسو فيها لبقديا وقد أعلم أن أكوام أني غد يمغو فوصلوا بيبا لا يسفى بوصليا وما قلت قولي شات أم متباجيا وما مزني شكر يغي وأكل فإن غتوتي اللهم صل على سيدنا محمد وعلى آله Baba wa Baba wa Awon eleko wa Awon ni male wa Olorun ko ba salekun dada baba Amen Albaraka wa Sheikh Alhaji Ibrahim Subhanahu wa ta'ala ni Ẹni rírí kò ju ẹni mímọ̀. Ìfẹ́ tí àwọn àlùfáà wa yìí ní sí bàbá. Wọ́n ti pa àwọn láàyùn orúkọ bàbá. Ìyẹn ló lè jẹ́ kí ìmọ̀ra yẹn ó pé. Sheikh wa Abdul Rashid. Wọ́n ti dákọ̀ wọn fún wa. Wọ́n júwe wọn fún wa. Wọ́n sọ bí wọ́n ṣe jẹ́ sáwọn. Orúkọ tí Sheikh Abdul Rashid máa ń pè wọ́n. Lòun fi pè wọ́n báwọn. Ní ti ń jẹ́ orúkọ wọn gan. Àwọn bàbá wa tí a fi ọlá Tọ́lọ́wà àti Tàlẹ́bí wa Muhammad tí a fi dárúkọ àwọn bàbá ṣe Miftahu Deen Rahmanu Ala Sọ́láyé. Ọlọ́run kò ṣe dáadáa fún bàbá àti ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ara. A kì í púpọ̀ ẹkú ilé. Ẹkú àti ẹjọ́ yìí. Ẹkú farada. Gbogbo nǹkan ẹtí rìn lórí ọ̀dà. Ẹrìn lórí àpáta wàhálà. Ẹrin inú gbó fitina. Ẹkọ́dẹ̀ tún lù ẹnu odò Mùsíbà. Ẹni tó wá mú yín kúrò nínú aginjù gbẹ wàhálà. Àti inú odò fitina. Tí ò gbé yín lọ. Ìlà Abádúpẹ́. Gbogbo èèyàn kí rìnrìn àjò bẹ̀rẹ̀ ayé báyìí. Tí máa gúnlẹ̀ báyìí. Gbogbo èèyàn kọ́. Bá rẹ̀ bá ṣe ẹlòmíì. A máa ń dá padà sí ìbẹ̀rẹ̀ tí ò ní lè padà bọ́ wájúmọ́. A máa gba ìmánì ọkàn ẹlòmíì. A máa gba ìṣe ẹlòmíì. A sì máa gba ẹ̀sìn ẹlòmíì. Torí wọn ti fi oríṣiríṣi nǹkan burúkú lọ́wọ́ wa gbà yí ó ṣe bóyá kí n torí ìkarò ó lè bá yá. Tí ó ti bá lọ. Bọ́lọ́n ti gba ọkàn yín mú yìí. Bẹ́ẹ̀ náà lọ gba ọkàn Nàbí Láyé Ayùbù mú. Nígbà tó sàárẹ̀ tó lé lógún ọdún díẹ̀. Ṣèyítánì wà tàn jẹ́ ńjọ kan. Ó ní so ti rí ní ìsìn kọ́lọ̀ rẹ ti gbàgbé rẹ láti ẹjọ́ yìí. Ọwà ń bí ọwà. Ìhà rẹ̀ kan dẹ̀ ti jẹrà mọ́lẹ̀.
Àwọn ẹyẹ ń fò wọ níwá sàdín ara ànúbíwá àyùbù jẹ. So ti ẹ̀ lára fi bọ́ bá lọ́la fi àní ìsìn sórí pé òun lò máa. Iná ọlọ́run ti kọ́ ọ́lẹ̀ ni òṣù sí ọmọ òun. Ànúbí àyùbà wa rẹ́rìn-ín. Olóòtú rẹ́rìn ni. Òun rẹ́rìn. Ní tí ó jẹ rẹ́rìn ni pé òun lo ọgọ́ta ọdún àtọdún mẹ́fà láyé nínú àlàáfíà orí ọ̀fọ́hun inú ọ̀run ẹ̀dùn ọdún ìkankan ò ṣeun. Òun wá ń sàárẹ̀ ogún ọdún àtọdún méjì ló ń wá ń pé kóun gba tiwọ́ ṣèitán ó mú òun lọ bí odò kan tó ń bá gba tiẹ̀ tó bá dé bí odò òun ó bù mú bẹ́ẹ̀. Bó ń bá ti mú wọn ní ìsìn gbogbo àdánwò ara àti gbogbo nǹkan ẹ̀yà ara òun lọ́lọ́wọ́ dà padà. Òun ti gbọ́ tó wí o. Nítorí tí ò ní jó wọn gbà rèé. Òun lo ọgọ́ta ọdún àtọdún mẹ́fà. Nǹkan kan ò ṣeun. Orí ọ̀fọ́hun ẹ̀dùn ọdún òun. Nínú àlàáfíà. Ààrẹ yìí ṣe ẹ̀pógún ọdún àtọdún méjì. Tó bá di okun ogójì ọdún. Ó ku ogójì ọdún báyìí. Àtọdún mẹ́rin. Tí ó ṣe déédéé irú ọdún tó ń lọ. Tóun ti lò sẹ́yìn. Tó náà bá lọ́gọ́ta ọdún. Táàrẹ̀ yìí bá lọ́gọ́ta ọdún. Àtọdún mẹ́fà. Tọ́lọ́wọ̀ bá ṣàlékún àlàáfíà òun. Òun ó ṣe ń tó onípò òun ó ṣe ẹ̀ jágbé tó gbọ́ lọ sí ọ dídúró gbẹ̀yìn yẹn. Ìtí máa wù ohun tó máa láìkí ní ìtẹ́rù òun fẹnu sọ kò nítumọ̀ sóhun ọlọ́run ọkàn lòun máa wò. Ọlọ́run wo ọkàn Ayuba lọ. Ṣé n tó wí tòótọ́ ni àbọ̀kẹ́sọ lẹ́nu lásán. Nígbà tó dénú ọkàn ẹ̀. Ó rí kó dúró gidigbi. Ẹrù mi gidi lélẹ́yìí. Ọdún jọ́nà lọ́lọ́run gbé Ànúbí Ayuba dìde. Àárẹ̀ ara kìí ṣe àrùn. Kìí ṣe àrùn rárá. Kàmá káàní yaani imal mari yusuf bi. Ayiwa. Ìdí ẹ̀kọ́. Gbogbo wúgẹ̀wúgẹ̀ ti ń bẹ lára àwọn baba. Àbáríkọ̀ọ́lá Ànúbíwá Muhammad. Sàlẹ̀ wa sálà. Ẹni tó dá ti Ayuba padà. Wọ́lá abẹ́ ẹ̀ tí ẹ ṣe pàdé wàyí. Àti ṣe yín. Àti ìwà àti gbogbo ohun tá a ti gbọ́. Kákó wá. Ó tún wá ṣe déédéé gbogbo ohun tá a gbọ́ ó tún jùlọ. Àti tí gbogbo àwọn àlùfáà wa ń wí látàárọ̀. Olúwa ò bá wa ṣàlékún àlàáfíà yín bàbá. Ámì nàìjíríà pẹ̀sà mi jọ̀wọ́. Àlùbáríkà ń tẹ́ fi ara náà ṣe fọ́lọ́run dàbá yìí. Àwọn ará kan bẹ. Kò ṣe é fi ṣàdúrà o. Èyí ó tún máa dá àárẹ̀ kún àárẹ̀ yóò máa dá sòrò kún fún sòrò irú ẹ̀. Ẹ̀dá tó bá fẹ́ ṣàdúrà fún ni. Ẹni tó jí tí mu tí kí. Ń ṣe ṣìná ká. Gbogbo nǹkan fara ṣe gbogbo fàṣàdù ayé ló ti fara rẹ̀ ṣe tán. Ààrẹ wa dé wọ́n wá ń pé ọlọ́run wọlá ń tẹ́ ẹ fara ṣe. Ọkàn rẹ̀ ọmọ ọdún yẹ pé ṣé ní ọtí ṣé ní bí gbogbo. Àbá yìí ṣàdúrà gidijàre ọ̀rọ̀ kan lè tọ́ ń sọ yìí. Àdúrà náà là ń ṣe fún yìí. Ọlọ́run kọ́ wọlá ń tẹ́ ẹ fara yìí ṣe.
a ma le wi yun fe yi ko da wa loju dodo Olorun wala kiyamu leli yi wala gba to wa lati je wala gba to wa ti o si lati je wala gba to wa lati mu wala gba to de ti o si mu mu et si on si pin to ba mi to fun yin se to fe fi mi se ni mo yonu si be Olorun mi Olorun ba fun la ba mi a agba ko ra se lodo Olorun de Allah taala agba ko ra se ra se Allah taala ni Firaun Olo ogorun meta odun ati odun metalelogun 3 metadinogun ori ofo inu orun edo odun o wa lu ogorun meji odun atodun meje ko fi to ko si yagbe ina lo wa se sababi ipare re ina lo wa se sababi ipare re lodo Olorun iyawo re wa ba soro oko mi o ti e to gbo to ti jeun ojo ojo lo nfo ohun lo nje mu mu nko se ba jo mo mu na ni nje oro ti agbe kayin o gboju oke ile ta si die ba le mi o oto o to gbo oni to to mo ni on ti agbe nisin on ti suri nisin to n ti to o le logorun odun oko mi o ti dara re ma o ti mo pe ogan lo Olorun di Firaun na ba di clear ara re o na ti pa peyin Allahu akbar lo ba Allahu akbar oba ko ba anu si fun gbo ara misra o anu si fun gbo ara misra oloko mi no to ba ni won ti gbo le to ba ni won